àgbàpá. Ó ìyá mi. Torí bí mo ṣe ń gbọ́ ròyìn rẹ n ò fẹ́ o wọ́n pé olójú kòkòrò máa ń mú nǹkan ní nǹkan mọ́ nǹkan. má bójú mi jẹ́ débi kó o bójú ara rẹ jẹ́ o ní mo ti bẹ̀rẹ̀ rẹ jẹ́. sọ ti gbọ́ ní tó o bá fẹ́ tó o nílò tó ń wọ̀n sọ fún mi mo fẹ́ dẹ̀ ọ́ mọ́ ọmọ tọ́ ni bí ìfẹ́ kọ́ mọ̀ yàtọ̀ láàrin ìwà àtọmọ mi sọ̀rọ̀ mi yìí o. Ẹ ṣeun ìyá mi ẹ sì máa wo ìyá mi o ṣe rí bí mo ṣe wà yìí mi ṣáádà tí àdédé mú nǹkan wọn náà mo kàn máa ń yẹ̀ wò báyìí ni aláì Jésù ànẹ́bí Ọ̀rúnmìlà ń gbọ́ ìtẹ̀ ní ṣe kankan. ẹ wo ṣẹ́rí jẹ́jẹ́ ń sọ yín ò ṣe bá mi ẹ wo èyí òun fá tí mo kójú fèrèsé nígbà tí máa débẹ̀ sí pé kí n kó ìbá yùn fa mọ́ bẹ̀. ẹ lọ rí owó bẹ̀ bọ́ yówó sí ló fi kó bì kan. ẹ wo mo mọ ibi tí n kó sí o ànígbà tí mo wọlé pé kí n kàn bomi sára kí n sì wọ́ sọ́rùn kí n jáde kí n padà wọlé ní ìbá rí yùn fa mọ́. àgbàfá kí ló mú ọ ṣé gbọ́n ń jẹ́ lábẹ́ ni. Eégbọn. Eégbọn. Eégbọn kọ́ ní bájà o gbé akúrú náà lórí bọ́n ti ìjẹkújẹ máa ń họra kiri àdúgbò. bó bá jẹ́ eégbọn ni bọ́ọ̀sì máa họ rè ọmọ ń họ eégbọn ni ọ̀n tí nǹkan bọnú àpò rèé kí ni bẹ lápò rẹ. Eégbọn. Eégbọn lọ sí bàbá bó bá jẹ́ eégbọn ni bọ́ọ̀sì máa họ rè lẹ́sìn sí eégbọn ọ̀nù náà nǹkan bọnú àpò rẹ ni eléégbọn mọ́ ọmọ àhọ́ kúrú náà ní jẹ́ bẹ́ẹ̀ ọ̀họ̀ kú ọ̀. jákèjé mi wá lójú òní tó ẹ̀wò ìmọ̀lẹ̀ o. ìdè sókè dàgbà òkè. ìdàgbà òkè. Eégbọn. kí lè rí. Eégbọn bò. Eégbọn ń bẹ ń bẹ o. ẹ jọ̀wọ́ yín ta kí ni ń bẹ lápò yín ẹ kó ta. Ẹ̀hún tí ń wá. Àáfàá sọ̀rọ̀ òjò mọ̀ kù lórí ọ̀rọ̀ tí mo yìn bẹ́ẹ̀ wí ní ìsìn àsọtí ẹ̀ ti dára nù lé o ti kó nǹkan ní nǹkan. Ẹ sì máa wo èmi ò mọ̀ọ́mọ̀ o kíní ọ̀hún sì wù mí ọ̀pọ̀ jù ní oṣù àwò pẹ̀tọ̀ kí n sì mú un kí n. tí n bá mú òdì ọwọ́ bó ṣe rí ní tèkúté yìí tí n bá mú òdì ọwọ́ yìí tí mo fi nà wọ́n lẹ́nu tí kò tí o bọ́ta lẹ́nu rẹ̀ lẹ́nu yóò ṣe yọ ọdún kan bọ́ọ̀lù yìí. ẹ wò olè bójú wò kó àgbà báyìí yóò lè gbé lọ́dọ̀ tí a mì. àjọ gbé bíi wọ́n jò dá mi mọ̀ bí ìran ibi ní ọ̀nà ní ògbè gbogbo ní ojú rẹ ibi ni yóò ti kú o bẹ́ẹ̀ ni mo wí fún ọ bẹ́ẹ̀ ni mo wí fún ọ n bò bá yá n bá rí i pé mo ṣe kò kú olójú rẹ wọ́n lọ bẹ́ẹ̀ yóò rẹ kó. ìyá mi mẹ́bìnrin yìí ṣe bẹ́ẹ̀ mọ́ ní ṣe bẹ́ẹ̀ mọ́ ìyá mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ ẹ̀wọ̀n Jésù ànábì Ọ̀rúnmìlà ìní ṣe bẹ́ẹ̀ mọ́. tẹra mọ́ èmi tẹ wà ní fún ọmọ. mo jẹ́ kó yí ọ̀pọ̀ ọba mi lé níbi tó wà yìí. eléyìí ò tó wọn wọ́n ta lówó ńlá ni. èsì kẹ̀ǹkẹ̀ sílẹ̀ yọ wọnú aṣọ gan báyìí. wọ́n lọ. Àgbàfá wá ní. ìyá mi ẹ̀bẹ̀ mi ní ohun tẹ́ fẹ́ bẹ̀ mí ẹ bó sì kún tẹ́ fẹ́ bẹ̀ mí ni ń gbọ́. èmi ló ní ọ pọ́ọ̀sì èdè gàngàn sẹ́yìn mo pọ̀ wá ní. ọ̀dà rí ní pẹ́ ẹ̀jẹ̀ máa lọ. bọ́ọ̀ bá tún gbé ẹsẹ̀ kan sí ẹsẹ̀ tó gbéhùn ṣọlẹ́dì yẹn ti ń bẹ lọ́wọ́ àbá ń gbé bọ̀. ẹ di ọwọ́ rẹ gbé wá. lórí kó lè yán bó ṣe ń pa tóun kún pátápátá òun mo rí sórí kó lè yán. ẹ dákun kí ló fẹ́ lọ fẹ́ ẹdìyẹ sí. ìyá mi mo ní pé kó sì mí lọ́nà ká lè jọ máa lọ ni lọ́jà kárí kí n lè rí yẹn tí ó máa bá dájọ́ máa sọ̀rọ̀. o pé kó sìn ọ lọ kó lè sẹ́ni kejì ọkọ jọ mọ́ alẹ́ ní bá sọ̀rọ̀ ìwọ àtẹ́dìyẹ olùlò
olè ní ọ́ bó ṣe gbé náà ní kò dá padà bí ọtí gbé. bó ṣe gbé ní kò dá padà bí ọtí gbé. àbájọ bá a bá wẹ́dì yẹn bá a bá rí olórí ibú ara yẹn ó máa sọ pé ejò ló sàn àṣejù èèyàn ni. kí ni mọ̀ ti gara fún ọ o kò mà ṣe mú kí ọ̀bọ̀rọ̀ kò burú mọ́ ọ lọ́jà tó ń lọ bó bá rí tẹlòmíì gbé lọ́nà ó sìn ẹ lọ wọ́n lù ọ́ pa sọ́hùn wá ní ṣe ẹ̀dá àtẹ̀jẹ́ tí mo ní kọ́mọ yìí ṣe ká má ṣèjẹ́ ká ṣe kó sì dàbọ̀ ó ti di àṣejẹ́. Agbáfá bolo àwà Agbáfá ó màámi. dákun kí ló mú ọ tó ń kà mí lóhùn ṣé tí ń dì òun kí ló mú ọ. mo ń lọ gọdẹ ní lọ òun ni. kò burú kó kú lọ o dákun àṣejẹ tí mo pé kó o sì ṣe tán tó gbé wọlé lójú kí ló mú tí àṣejẹ tó odindi tó padà dé àbọ̀. àṣejẹ màámi ó lè jẹ́ kú o. ó lè jẹ́ kú eku ló ká ṣèjẹ tí mo sè ló kò jẹ. ẹlẹ́dùn àmọ́ máa dúpẹ́ lọ́wọ́ rẹ o. olúwa ṣe o Ifá o ṣe o. ibi mo fẹ́ kí obìnrin kó lalẹ̀ wù sí ibẹ̀ náà ló padà rí. eku náà mo ṣe àṣejẹ ọ̀hún fún tí mo fi oògùn eku tí ó lọ rè kú dànù mo fi sínú rẹ̀. ẹlẹ́dùn á sì ti ṣe ó ti jẹ́ yóò lọ kú dànù ní. màámi eku kó kú. lọ́rọ̀ kó rùn ẹ̀ dákun kí ló mọ̀ tó ń torí pé kéku ó kú tó torí rẹ̀ tó bẹnu jẹ́ tó fẹ́ máa rè é sunkún kò sí ohun tó ṣẹlẹ̀ kéku lọ rè é kú dànù ni mo wí bẹ́ẹ̀ ni mo wí. ẹ lọ wògùn sí ẹran fún eku tó bá jẹ́ pé yẹn lọ bá jẹ ńkọ́. eku tí yóò pe eku náà ni yóò pè yàn kéèyàn òun lọ rè é kú dànù ṣebí torí eyín eku mo ṣe sí kí ló mójú kòkòrò èèyàn tó lọ rè kó mi lóúnjẹ jẹ tó lọ rè kú dànù. ìjókòó wá sí nǹkan tá a lè lò fún eku ní eku ni ò ní fi kú. nígbà mo ṣoògùn àfẹ́rì fáyán tí wọ́n ti lọ ṣe àrìnà kò fẹ́ dìyẹ palẹ̀ ṣẹ́bẹ̀ mo ní kó kú dànù wọ́n fi wá wọ́ọ̀gùn tí ó fi yè yọkọ̀ lọ rè kú dànù ikú sí òpó eku náà ni ó pè yàn. ọ̀rẹ́ kí eku kó kú ìyá mọ gẹ́gẹ́ ṣe kò sí nǹkan tí wọ́n lè lò ní. ìfàbùjá kan lọ́rùn ọ̀pẹ ikú lè rè iṣẹ́. àwọn eku wọn máa rùn ún lé. jẹ́ kó jọ òrùn pa wá sílé owó eku mo fẹ́ràn rẹ̀. ìyá mi má jẹ́ eku ó kú o. dákun kí n tiẹ̀. ìjẹ ní gàbọ̀ èmọ́ mo fẹ́ jẹ́wọ́ èmi ni mo jẹ́. ìwọ lọ lóore kó mi ní ẹ̀yìn àti jẹjẹ ní ohun tó o sè o sì bọ́ bẹ́ẹ̀ o kó o jẹ ẹ lọ rẹ kú dànù. ìyá mi kíkú àdájọ́ ọbẹ̀ ọmọ ni yóò ẹ má jẹ́ kú o. mo ń sọ̀dájú ọmọ lèmi ṣe wọ́n lẹ̀ fún ẹni tí ń bọ̀ wá gbé tó sì ti ń bẹ lọ́nà olóore kó o jẹ tí o fẹ́ lójú sí lójú àwọn oníbàárà mi mo bí ọ nì. kí ni òun ń ta sọ́sọ́ ni ń ta sọ́sọ́. ọ̀rẹ́ máa ta sọ́sọ́ sí mi lẹ́nu. àjọ dájú ara wa ni mo tá a bá torí ìṣẹ́jú pọ̀ sígbà tá a wà bọ́ọ̀ ṣe mọ̀ sọ̀rọ̀ ọ̀nà ọ̀nà. ìyá mi iná ìyá mi mo máa ti ń nà ẹ́ mo máa ti ń nà ẹ́ ẹ má bàa jẹ́ nà ẹ́ ìyá mi ẹ má bàa jẹ́ nà ẹ́. náà tọ́ kankan mi mọ́ ọ̀nà ẹni tí ó wàá gbé ó gbé ọ òdòdó òun sì ní ilé fún mi mọ́ ọ̀nà kankan mi.